dáadáa ni mo bá yín ẹ̀yin akẹ́kọ̀ọ́. Bí ẹ kò bá gbàgbé nínú ẹ̀kọ́ wa tí ó kọjá, ìpínsọ̀wọ́ álífábẹ́ẹ̀tì èdè Yorùbá ni mo kọ́ wa. Mo sọ fún wa wípé nínú álífábẹ́ẹ̀tì èdè Yorùbá a ní ìró kọ́nsọ́náǹtì, bẹ́ẹ̀ ni a ní ìró fáwẹ́lì. Ẹ má gbàgbé pé mo sọ fún wa wípé 18 ni àpapọ̀ gbogbo kọ́nsọ́náǹtì tó wà nínú èdè Yorùbá. Bẹ́ẹ̀ sì ni 7 ni àwọn ìró fáwẹ́lì. Lónìí, a fẹ́ wo bí a ṣe máa lo ọ̀kọ̀ọ̀kan àwọn ìró yìí láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. A máa lo ìró á títí dé yí láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ máa bá mi ká lọ. A, ajá. B, bàtà. D, dòdò. E, ejò. Ẹ, ẹyẹ. F, fìlà. G, gèlè. B, gbàgùdá. I, haúsá. I, igi. J, jagunjagun. K, kìnìún. L, labalábá. N, mọ̀nàmọ́ná. N, nàgúdú. O, owó. Ọ, ọmọ. P, pẹ́pẹ́yẹ. R, ràkúnmí. S, sálúbàtà. Ṣ, ṣòkòtò. T, tafàtafà. Hu, húkùhúkù. W, wàrà. Y, yànmùyánmú. Tó, a ò ní rí jù báyìí lọ lórí ètò Yorùbá dùn. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni arábìnrin Olúwayẹmisí Elizabeth, tí ìnagijẹ mi jẹ́ Àpèkẹ́ Elédè. Ó ti yá.